Bí káàkiri ayé mú kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú eléyìí mú kí wa wípé a kú ìfaradà lágbára ọlọ́run ọba. Ẹnu wa tó ń jẹ̀kọ̀rọ̀ lónìí náà ni ó padà jẹ dúdùn lọ́la. Ìjọba tó wà lóde yìí bó ti ń kó nira tó yóò padà tù wá, yóò padà dẹ̀ wá lára lágbára ọlọ́run. Ẹ kú ìfaradà, ẹ kú ìrọ́jú. Ohun tèmi ò fi kí wa nìyẹn wípé a kú ìfaradà. Kíní kan dẹ̀ mọ́ ọmọ Nàìjíríà lára. Kò sí condition tá a bára wa, a máa ń adjust ní kíákíá. Mo mọ ẹyọ kan yẹn torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni àwọn ìlú kan wà tí ò yẹ ká bọ́mọ Nàìjíríà rárá, ẹ̀ tún sì bọ́mọ Nàìjíríà ń bẹ. A ní faradà, a ní gbàmọ́ra, a kú faradà. Ohun tó dá mi lójú ni pé yóò padà dáa. Ẹ bá mi pé President Bọ́lá Ahmed Tinumbu, àwọn ni mo bá lọ́rọ̀ lónìí àti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ àwa Yorùbá. Mo kọ́kọ́ fẹ́ kí kinní kankan yé àwa Yorùbá náà, àbí ẹ jẹ́ nǹkan bá President Tinumbu sọ̀rọ̀. Your Excellency sir, orí iṣẹ́ àyè ni mo jókòó tí mo fi sọ̀rọ̀ lórí pé bó ṣe di dandan kí gbogbo àwa Yorùbá ká dìbò fún yín. Orí iṣẹ́ àyè ni mo jókòó tí mo fi congratulate yín nígbà tẹ́ wọlé election. Orí iṣẹ́ àyè ni mo jókòó tí mo fi ń tako àwọn Yíbò lórí wípé wọn ò ní gba ilẹ̀ Yorùbá pàápàá jùlọ nílùú Èkó. Orí iṣẹ́ àyè kan náà ni màá jókòó lónìí láti pè yín ṣàkíyèsí. Tá a bá sọ pé ìjọba ẹnìkan làwa máa ń fókọ̀sì pé ìjọba, kì í ṣe ẹnìkan o. Gbogbo àwa aráàlú pàápàá ìjọba ni wá, torí pé àwa la rán ẹni tá a ní kó lọ ṣojú wa, àwa la rán síbẹ̀. Ìbò mi wà nínú ìbò tó sọ Tinúbú di president Nàìjíríà. Ìbò tẹ̀yìn tẹ̀ ń wò míì náà tẹ dìbò fún, ìbò tiyín náà wà ń bẹ̀. Tó bá wá jẹ́ pé láìsí ìbò wa kò lè wọlé, definitely àwa la rán lọ bẹ̀. Ẹni bá sì rán níṣẹ́, Yorùbá ní òun là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá jẹ́ fún. Tó bá jẹ́ ọmọ Nàìjíríà ló rán Tinúbú lọ síbẹ̀, ẹlòmíì lè ní ó jí gbé ni, ẹlòmíì lè sọ pé wọ́n bá rígi ẹ̀ ní. Ìtààmọ̀ lónìí ni pé Tinúbú ni INEC declare as president. Mi dẹ̀ rò pé lọ́wọ́lọ́wọ́ yìí ó tọ́ sẹ́nìkan kó dé ọ́fíìsì ẹ̀ ká wá bá ìkan nínú àwọn candidate méjì tó kù kó jẹ́ òun ni òun máa gbé sí ẹ̀yìn ara ògiri wípé president of Nigeria, bóyá Àtíkù àbí Goodluck Jonathan. Mi rò pò rí bẹ́ẹ̀, Obi ká wá sọ pé kan náà méjèèjì ló máa gbé sí. Tinúbú náà lágbé sí. Definitely presently is still our president. Àwa gbọ́dọ̀ bẹ̀rù láti bá sòdodo ọ̀rọ̀. Àwa láàrán bàbá yẹn lọ́wọ́ láti ṣe ń tá a fẹ́, láti sọ ń tá a fẹ́ fún. And it is incumbent on him láti listen sí táwọn aráàlú fẹ́, láti gbọ́ wáyé. A gbọ́dọ̀ criticize àwọn ìgbésẹ̀ tí bàbá yẹn bá gbé tó bá jẹ́ pé criticism wa ó wà constructive, a gbọ́dọ̀ lè ṣe bẹ́ẹ̀. Bàbá ẹ ń gbé àwọn ìgbésẹ̀ kan sìn tó lè kó bá Nàìjíríà lápapọ̀. Lọ́jọ́ tí mo gbọ́ pé wọ́n yan President Tinúbú ní chairman ECOWAS, mo rò títí lọ́kàn mi pé ṣé kìí ṣe páńpẹ́ ni wọ́n dẹ́lẹ̀ fún bàbá yìí. Ara páńpẹ́ tá ń sọ ló ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ mọ inú ìgbé nínú karahun tẹ́ sì súnmọ́ President Tinúbú, mo fẹ́ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ wípé èèyàn kìí fi ẹ̀tẹ́lẹ̀ kó palàpálàpá o. Bàbá ti ń fi ẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń palàpálàpá. Ẹ̀tẹ̀ ó ní tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, kò sí iná, kò sómi, kò sóúnjẹ, security ò sí. Gbogbo àwọn nǹkan tá à ń sọ ìgangan ló jẹ́jọba. They are the basic amenities tí aráàlú need. Iná, omi. Tí iná bá wà, àwọn small scale businesses wọ́n á dìde. Àìmọye business tó ti kú torí pé kò síná. Ẹni ní bá bẹ́sàlú ò lè operate mọ́.
torí pé ó ra epo tó kéré jù sí ara epo 600 naira 1 litre. Irun mélòó ni 1 litre fẹ́ gẹ̀ nínú generator? Kò sì síná débi pé yóò rí náà operate. Hairdressers àìmọye ló ti kó gbá sílé. Èmi rò pé gbogbo àwọn eléyìí ló yẹ kẹ́ gbé síwájú sà President Tinubu. Ẹ fi ìlú Niger lẹ̀. Niger mọ tán ṣe o. Ọkùn akin tí Niger ṣe Nigerians ò lè ṣe bẹ́ẹ̀. Ọkùn akin ní Niger ṣe o. Irú ẹ̀ náà dẹ̀ náà ṣe ní Ghana tí wọ́n fi succeed dọ́là. Otherwise ìlú tó ń jẹ́ Ghana ò bá ti di ìtàn lónìí, àbá ti máa fi Ghana pìtàn pé ìlú kan wà tó jẹ́ Ghana láyé ìgbà kan rí tí ò bá sí lieutenant colonel bóyá right lieutenant Jerry Rawlings nígbà náà, flight lieutenant Jerry Rawlings JJ Rawlings, tí ò bá sí òun nígbà náà pẹ̀lú bó ṣe wà nírú ráǹkì yẹn, bó ṣe kéré tó ní, ó lo agbára ẹ̀ láti fi gbé Ghana dé ilẹ̀ ìlérí. France tẹ̀ ń wò yẹn ajẹnurun ni wọ́n. Gbogbo àwọn western countries, America ni, Europe ni, France ni, wọ́n ò gbèrò lórí Africa rárá o. Ẹrú ni wọ́n fẹ́ ká máa ṣe ẹrú. Nígbà tẹ́lẹ̀ fún àwọn èèyàn àwọn gbogbo francophone countries pátápátá tí France sọ pé àwọn fún ní independence, gbogbo wọn pátápátá ni wọn ò fún ní independence. Irọ́ ni France ń pa. Tójú àwọn ènìyàn bá wá láǹsìn ṣẹ̀ṣẹ̀ ni. Èmi bí mo ṣe wà yìí, I am never in support of military rule rárá o. But tó bá jẹ́ ìgbésẹ̀ tí Niger lè gbé nìyẹn láti fi gbára wọn kúrò lọ́wọ́ France, why not? President tó wà ń bẹ̀ ò rẹ́dì láti yọ wọn kúrò nínú ọ̀fìn. Àwa náà bá ṣe wà yìí, Europe colonize wa, wọ́n colonize ìwà wa, wọ́n colonize ẹ̀sìn wa, wọ́n colonize èdè wa, wọ́n colonize ìgbésí ayé wa. Tọ́mọ bá gbọ́ Yorùbá tó bá dáńtọ́ lónìí, tẹ́ ẹ bá sọ English sí pé how are you tó bá ń wọlẹ̀, a sọ pé literate ni. Mo dẹ̀ wo bọ́ọ̀lù àwọn obìnrin tó ń gbá lẹ́nu jọ́ mi láìpẹ́ ìtọ́ ń gbá lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà tí Germany play tán, Germany is part of Europe bí mo ṣe rò. Ọmọ Europe tí ó gbóyìnbó, European ṣá ni. Ìlú Europe ṣá ní England tó lóyìnbó wà, tó ní English wà. Ọmọ Europe tẹ̀ tí ò lè sọ òyìnbó àìmọye wọn. German ni woman yẹn, wọ́n bí léèrè ọ̀rọ̀, èdè wọn ló ń sọ. Wọ́n torí ẹ̀ fi rẹ́rìn pé literate ni. Bọ́mọ Nàìjíríà bá wá play tí wọ́n wá ń bí léèrè tó wá sọ Yorùbá tàbó ń sọ Ìgbò tàbó ń sọ Haúsá, àwọn èèyàn máa fi rẹ́rìn pé lórí national TV ó fún Nàìjíríà ní public disgrace. Why? Because she refused to speak in English. Nígbà tá a wà ní secondary school, wọ́n kọ́ wa lórin kan, speaking English, dear student, try to speak in simple English for that goodness of your life. Yorùbá ńkọ́? Wọ́n ní ká máa sọ èdè English, ká máa sọ English torí pé òun ló dájú fún gbèsè ayé wa. Yorùbá yẹn èdè wa, èdè ilẹ̀ bàbá mi, èdè abínibí mi ńkọ́? Àìmọye ọmọ Yorùbá tí ò gbédè Yorùbá dọ̀la. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ London, ẹ lọ Europe, ẹ lọ káàkiri o, wọ́n ti kéde Yorùbá o. Kódà Chinese nǹkan Yorùbá. Ṣàwọn European yìí colonize wa, wọ́n tún colonize èdè wa, wọ́n colonize ìṣesí wa, ọmọ Yorùbá mi ò lè wọṣọ Yorùbá sọ́rùn, á máa tì lójú. The same thing goes for these francophone countries. Tí wá sì dá díẹ̀ nítorí pé àwa làwa ṣàkóso gbèsè ayé wa ní Nàìjíríà àti àwọn anglophone countries míì. Bọ̀ṣẹ́ ráwọn francophones gbogbo àwọn tí France colonize pátá, àwọn ò ní central bank, wọn ò lè dánwò wọn tẹ̀. Foreign reserve wọn inú àpò France ni. France ló ń ṣàkóso owó wọn. France ló ń ṣàkóso ìlú ibi tí wọ́n máa kówó wọn pamọ́ sí. Foreign reserves wọn France ni ló ń ṣàkóso ẹ̀.
gbogbo àlùmọ́nì ìlú wọn pátá, gbogbo àlùmọ́nì ilẹ̀ wọn, wọn ò láǹfààní láti extract ẹ̀ fúnra wọn àfi France. Àwọn French ló kóyàn wá. This same called Niger, wọ́n ní uranium kẹ́rẹ̀ yé kódò tún lówó lórí ju gold lọ, ó lówó lórí ju diamond lọ, toró ni wọ́n fi ṣe weapon. Ara àwọn nǹkan tí France rọjú mọ́ nílùú wọn nìyẹn. Ìlú wọn ni wọ́n sọ pé uranium pọ̀ sí jù láyé, lágbàáyé, ní gbogbo àgbáyé. Adẹ̀gbọ́ láìpẹ́ yìí níbi tí Senator bóyá House member ní Honorable Kasaore tó ti fún wa ní iye tí wọ́n ń ta just 1 kg uranium yẹn, billions of dollars. Wọ́n wá lọ́fẹ̀ẹ́ ní Niger. Niger is the poorest in the whole Africa. Táwọn yẹn bá sọ pé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé nìyẹn, instead ká máa wọ́ra wálẹ̀, instead kírú Niger yẹn máa ṣẹnu ṣọ̀ọ̀tì sí wa Nàìjíríà ń bí. What is our own business with them? President tó kọjá lọ bó ṣe ń ṣe rẹ́ẹ̀nì tó lọ ń bá wa ṣe rẹ́ẹ̀nì lọ sí Niger nìyẹn, owó tiwa tó fi ṣe rẹ́ẹ̀nì lọ sí Niger, ó ń fún wa náà, ó ń fi náà wá lọ ń fún wọn ní Niger, epo wa wọ́n ń gbé lọ sí. What is our relationship with this the so-called Niger? Is there any big deal about them? Mr. President, táwọn aráàlú yín bá sọ pé àwọn ò fẹ́ nǹkan sà, ìdùnnú tèmi ni o ní pé kẹ́ listen sí tá aráàlú sọ. I will be very very happy kẹ́ jọ̀ọ́ kẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Àti uranium àti californium méjèèjì àwọn ni most expensive alumoni tó wà nílùú kan. Wọ́n wá ní in abundant. Ó ní Niger ní uranium yẹn, wọ́n ní California wà Nàìjíríà, wọ́n ló wà ń bọ̀rọ̀ nù, bóyá òótọ́ ni bóyá arọ́ ni àmọ́. Ṣé Europe táwọn tó bá jẹ́ pé àwọn European tó fún wa ní independence cannot discover petrol nílùú wa, ṣé ẹ rò pé wọ́n fún wa ní independence ni? Wọ́n máa fi wá sí skọ́mì ni. But all ló mú wọn pé wọ́n ti fún wa ní independence ọ̀ká tó discover petroleum ní Nàìjíríà. Otherwise pẹ̀lú pọ́n fún wa ní independence yẹn náà tàn sọ́ fi wá lọ́rùn lẹ̀. Tí Africans bá wá sọ pé ojú ti là ń sìn, àwọn ṣetán láti sọ pé it's enough fún àwọn tí wọ́n pera wọn ní developed country. Ẹ sọ fún mi, foreign country wo ló lè ṣe without Nigeria, without Africa? Kò sí. All the so-called developed countries, they are feeding their parasitic life non-low. They are feeding indirectly or directly from Africa. Almost none of them, virtually none, ló lè ṣe without Africa. Africans bá wá sọ pé this time around àwọn ṣetán láti gba ògo àwọn padà lọ́wọ́ àwọn ará bíi díẹ̀ tàlàbánú bèjìsà. Ìyà tó ń jẹ àwọn Nàìjíríà pọ̀ ju kéèsì wọn ní Niger lọ. I understand you better that as chairman of ECOWAS, ó di dandan tí ìlú kan nínú West Africa tó bá ní problem, ECOWAS gbọ́dọ̀ dá sí. And as the chairman, ẹ̀yin gan ló máa wọ̀ lẹ́wù jù. Thank you sir. But táwọn ẹni yìí bá in tó lè tí mi bá má sọ kankan ká ní pé mi rí ìhà tí àwọn ará Niger kọ sí military rule tó ṣẹlẹ̀ yìí. These people were very happy, they were very welcome. Àwọn military yẹn, they were welcome in their country, they have been yearning for it, so what else do we want? Tó bá sọ pé nǹkan táwọn fẹ́ nílùú àwọn nìyẹn, they are independent. Irrespective of bóyá wọ́n wà ní ECOWAS àbí wọn ò sí. Ìtàràlù wọn bá fẹ́ ní kẹjẹ́ ká bá wọn respect. President Tinumbu ẹ fura o. Ẹ fura o. Ẹ máa wo ẹ̀yìn wò kẹ́ ẹ rántí wípé lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀tá yín pọ̀ ju àwọn enemy yín lọ. You build more enemies than your friends.
tó bá bí 90% ọmọ Nàìjíríà léèrè àwa 10% la nífẹ̀ẹ́ yín mi ò tijú láti sọ síta. I am one of your fans, one of your diehard fans. Mo dẹ̀ tún lose àìmọye followers nítorí yín. I'm okay because mi ní disease láti máa sọ tọrọ. But 90% tó kù they are your enemies. Èyí tí wọ́n dẹ̀ wá ní kẹ́ ẹ̀ ṣubú. That's why tó fi jẹ́ pé mistake kékeré tẹ́ bá ṣe báyìí wọ́n máa fẹ́ lójú fún yín ni. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà. I have said it before. Nigerians are suffering. The sufferness it has gotten to peak now. Ó ti dé ògóngó. You might not know. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló understand the policy yìí. That what you're trying to do is a long time process. It's a long time enjoyment. La máa ní. But àyàngbé ajá dùn sá. Kò ní téèyàn máa jẹ kájá tó gbẹná. Ẹni fẹ́ jẹ àyàngbé ajá. Tẹ́bí bá ti pákú kájá kó tó gbẹ ńkọ́. That is why we are asking for palliative measures. Take a palliative measures that we alleviate our problems a little bit kó tó di pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kó tó materialize in future programs lẹ́ ń ṣe. We are asking for immediate solution to our problems now, even if it is temporary. Please alleviate our poverty. Try as much as possible to see that we are out of this problem in this country. Nigeria ni kò jẹ yín lógún ju Niger lọ o. And try never to release our military. Láti lọ pé kán lọ kojú Niger. Wọ́n kéré níye àmọ́ ṣe mọye countries tó wà lẹ́yìn wọn. From a reliable source mo gbọ́ pé Russia náà wà lẹ́yìn wọn. Bàbá Tinumbu kò kàn yín o. Ẹ ṣe wọn bá tẹ́ bá lè ṣe àṣẹ́kó wá ṣíàmà kẹ́ẹ̀fì tó kúlẹ̀ fún wọn ó lẹ́rán delegate lọ́nà rí dínkù wọn yẹn. But the reason why they did that I think was that would have been the first step tẹ́ bá kọ́kọ́ take. Instead of you threatening them first kẹ́ẹ̀ṣẹ̀ wàá rán delegate lọ. I would do the same thing if I were in their shoe. Èmi náà ṣe bẹ́ẹ̀. Ó ti halẹ̀ mọ́ mi sẹ́yìn, ó ṣe wà rán ẹlẹ́bẹ̀ sí mi rárá. Why don't you dialogue with them first? Tó bá wá gbọ́, then you start threatening them. Oh no, something about àwọn ready for war. Nigeria, I don't think Nigerians are ready for any wars now. Ìyà tí ń jẹ wá jù bẹ́ẹ̀ lọ. Crisis tó wà nílùú ìjù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe máa solve crisis yẹn as a sitting president. Ó ní kẹ́ẹ̀jọ kẹ́ẹ̀dù. Kò sí tó kàn yín pẹ̀lú Niger. Forget Niger. We are not just francophone ni wọ́n, anglophone làwa lóòjọ́ àjọ wà ní West Africa ni. Àrùn tó dẹ̀ ṣogójì ló ṣọ̀ọ́dúnrún. Ètò ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà ló ṣe. I understand you better. Òkèèrè dẹ̀ lolójú jíjì ti mẹ́kún sun. Kírun tó ṣẹlẹ̀ sí ẹyẹ aládìyẹ kó má bàa ṣẹlẹ̀ sí léwúrẹ́ gbogbo ẹ̀ ló yé mi. But sir, tẹ́ bá ṣe dáadáa tá a fẹ́ Nàìjíríà ohun tó ṣẹlẹ̀ sí aládìyẹ ò lè fà ṣẹlẹ̀ sí léwúrẹ́ láyé tán bá gbégbèsè wọn á kú sí. If any military should try in Nigeria to take over á tẹ́sí ni. But we need our problems to be alleviated. Nigerians are really suffering. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà ebi dẹ̀ pa wá. You might not know. Àwa la súnmọ́ àwọn aráàlú. Ní ìtìlẹ̀ tí mọ́ yìí, máa ti gbà tó calls á tó 50 SOS náà ni. Save my soul. Jọ̀sà, mo rí nọ́mbà yín lórí kinní ni. Mo ní kẹ́ ṣàánú mi ebi ń pa àwọn ọmọ mi ni. Ìmí jọ̀sà, kinní oríṣiríṣi ó ti pọ̀ jù. Ẹni mélòó léèyàn fẹ́ block? Ẹni mélòó léèyàn fẹ́ dá lóhùn? And really these people are hungry. Bó ṣe sọ yẹn lóòótọ́. Wọ́n dẹ̀ ń rá wa lórí social media pé this man is living fine. Wọ́n mọ̀ pé kan ò gbé kan náà ni a kàn ń dẹmọ pákéjì lásán àjọ náà rí. Àwọn èèyàn sọ́fà o. Ẹ rán àwọn èèyàn jáde sí gbòòrò. Kẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ wo life táwọn èèyàn ń gbé.
ó dùn mí pé mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ti Nàìjíríà dà bẹ́ẹ̀ o. Ní the same Africa tá a wà yìí, mo rí documentary package kan, mi lè sọ o how far through that package is. ẹrẹ̀fọ̀ àwọn èèyàn dẹ̀ ń bèèkì ẹ̀, wàláì wọ́n dẹ̀ ń jẹ ẹrẹ̀fọ̀, wọ́n dẹ̀ ń bèèkì ẹrẹ̀fọ̀. Níbi tí poverty yẹn dé ní country yẹn, mi ìrántí, ó dùn mí pé màá ṣì wá fídíò yẹn wá play ẹ̀jọ́ kan ègé tí n bá lè rí. Mo rí fídíò yẹn wo mi mẹ́ tó send ẹ̀ sí mi mọ́. ẹrẹ̀fọ̀ tó ń bù lẹ́lẹ̀, they are baking it, wọ́n dẹ̀ ń jẹ nílùú yẹn bí ẹ tó jẹun. Wọ́n wá interview àwọn tó ń jẹ yẹn pé báwo ló ṣe rí lẹ́nu yín, wọ́n ní kò ní taste but àwọn ò ní choice. For you to see the level of poverty tó wà ní Africa, most especially West Africa, ìyẹn lèmi fẹ́ kẹ́yìn olú gbogbo lórí ìlú kẹ́ jókòó kẹ́ wá solution sí. Africans are sovereign, Nigerians are sovereign. Kíní kan dẹ̀ làwọn aráàlú tẹ̀ ń wòye, àwọn foreigners yẹn, they are fond of one thing. Tó bá ti rí pé revolution bọ̀, ẹnìkan dé tó fẹ́ túlù ṣe, tó fẹ́ gba Africa lọ́wọ́ àwọn, wọ́n máa pàdánù ni. Wọ́n máa wọ́nà àti eliminate ẹni. Kí ni Muammar Gaddafi ṣe? Kí lè ṣe Muammar Gaddafi dọ̀la? Kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀dú wípé wọ́n ti rí gbèsè tí Muammar Gaddafi ń gbé lórí àwọn ọmọ Liberia àti lórí Africa. Ẹ̀ṣẹ̀ tó kọ́kọ́ ṣe Amẹ́ríkà gbàrà kò ju pé ó lóun máa modernize Africa débi pa máa ná one currency, and that currency will beat anything called dollars. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó kọ́ ṣẹ̀ wọ́n nìyẹn. Anybody tó bá ti fẹ́ touch dollars ó máa ṣe Amẹ́ríkà ni. Any country tó bá ti fẹ́ takù dollars wípé kó jẹ́ pé legal tender fún gbogbo country whole world, irú ẹni bẹ́ẹ̀ máa, irú country yẹn máa ṣe Amẹ́ríkà ni. The first thing tí Muammar Gaddafi kọ́kọ́ ṣe tó kọ́kọ́ fi ṣe Amẹ́ríkà nìyẹn, that he was going to harmonize the currency of Africa. Ó kódà ó ti name owó yẹn ní Afrique. Báwọn ṣe ń ná euro ní Europe lẹ́nìí, làwọn náà bá máa ná Afrique ní Africa. Just one currency. The whole Africa, kò síbi tábà má ti máa rí Afrique náà. Mo fẹ́ lọ Rwanda, àfi kí n change owó sí dọ́là. Mo fẹ́ lọ sí Burkina Faso, àfi kí n change owó sí dọ́là. Mo fẹ́ lọ Niger, àfi kí n change owó sí dọ́là. That couldn't have happened. Tó bá jẹ́ pé wọ́n gba Muammar Gaddafi láàyè láti ṣètú láti pàtú yẹn ni pẹ̀lú àwọn head of state tó kù. Number one. Number two, máa yẹn make sure pé ní country òun, they were living lives like that of America. Àwọn tí wọ́n lọ ṣẹrú l'America ò lọ mọ́. They decide never to go. Àwọn tó ti lọ gbọ́n padà sílé. When America saw this, they went on making sure that they eliminate the man, and they succeeded. Wọ́n kàn wẹ́sùn kan sí lẹ́sẹ̀ pàpàpà, wọ́n dẹ̀ eliminate. Àwọn aráàlú náà dẹ̀ inú wọn dùn, wọ́n rejoice, hoping that ó jẹ̀bi lóòótọ́. At the end of the day, they are regretting now. Àmọ́ videos tán ti ṣe, tán ti immortalize ẹ̀. Ṣé àwọn aláboyún tí wọ́n lóyún tó jẹ́ láti ìgbà tán bá ti discover kó lóyún ní country ti tẹ́wọ́ gbà ẹ̀ títí tó máa fi bímọ, both antenatal and postnatal country ló ní. Àbí salary tí wọ́n san fẹ́ni tí ò ríṣẹ́ ṣe nínú àwọn ọmọ ìlú, àbí owó petrol tó ń san direct sákàǹtì àwọn aráàlú, èrè tán bá rí lórí petrol wọn. Ẹ lọ wo country wọn lénìí, Liberia dàbí, níṣẹ́ nílùú wọn dàbí, ṣé Libya náà ni, níṣẹ́ ló dàbí àjẹkù koríko, ìlú tó dàbí Amẹ́ríkà lánàá. Go and look at it. So àwọn developed, the so-called developed countries, wọ́n ṣàdúrà káwọn Africa gba independent, wọ́n ṣàdúrà ká free kójú wálà, tójú bá ti bẹ̀rẹ̀ sí ní là káàkiri sìn. Ẹ wo àwọn ìlú tó ti gba ẹni táwọn ológun ti gbàjọba: Guinea Conakry, Burkina Faso, Chad, Niger Republic àti Guinea náà ni, Guinea, Chad, Burkina Faso àti Guinea Conakry pẹ̀lú Niger now. All of them are francophone countries.
gbogbo wọn ni wọ́n dẹ́yẹ sí France because ojú wọn ti là ń sìn. Ẹjọ́ ṣé n tí France ń ṣe yẹn ṣó bójú mu? Ẹ pé àwọn èèyàn ní republic, ẹ fún wọn ní independent, wọn ò lè control owó ara wọn. They are not meeting their currency alone unless France ló pàṣẹ. Kí ló jẹ́ independence inú yẹn? If these people now said enough is enough, Your Excellency sir, with due respect, ẹ pẹ̀tù sí wọn nínú ni, ẹ má bá wọn jagun o. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà jù ká tún lọ máa fi wọn bọ owó tá a bá ní lọ máa fi sponsor expenditure ogun kankan. Ẹ dẹ̀ fura, your enemies are too numerous than kẹ́yìn náà tún máa place ọwọ́ enemy lọ. Ẹ wà àwọn tó ti ń jáde, ìjọ wo lẹ bẹ̀rẹ̀ náà? When you started well, we started early you, inú wọn ò dùn. They were saying ta ni ó máa tó ṣe tẹ́. And truly really, ẹ̀yin náà bẹ́ẹ̀ sì ní gbé jókà yọ, ẹ jọ̀ọ́ mo fọlọ́n bẹ̀ yín sà, Your Excellency. Ẹ padà kúrò nú ọ̀nà yẹn. Bẹ́ẹ̀ ṣe máa mú poverty alleviation wá ní kẹ́ ẹ bá wa ṣe. The poverty level now is going to 90% in Nigeria now. Nigerians are suffering, Nigerians are hungry. Every day lebi ń pa àwọn èèyàn, every day lọ́pọ̀lọpọ̀ ń kú dànù. Nǹkan táwọn French speaking countries yẹn ń jà fún, try to understand them, try to study them. France gangan ni wọ́n bá ní business, France gangan náà ní problem pẹ̀lú. Why will you colonize people? You say you give them independence, and at the end of the day, the independence is not total. And the funniest part is that Basumu Abidi ni wọ́n pe ẹni tó ṣe gbàjọba. Ìyẹn ni pé gbogbo àwọn tá à ń gbọ́ tí wọ́n jẹ́ terrorist nílùú àwọn oníṣẹ́ France ni. Ó láwọn náà plant wọn síbẹ̀. Only what they did was for them to go to Russia láti lọ gba àwọn weapons. Ó láwọn wá fi face wọn, àwọn wá make sure pé gbogbo wọn làwọn wipe out tán. And the funniest part is France wá bẹ̀ sí ní pariwo àti AU. Tí AU ní àbí UN wọ́n bẹ̀ sí ní pariwo pé àwọn violate fundamental human rights àwọn ẹni yẹn, àwọn pa àwọn èèyàn dànù bó ṣe wọ́n pé àwọn terrorists làwọn pa o. That they planted those terrorists there just to be monitoring them. And they made sure they wiped every one of them out. Ẹ wo terrorists tó ń lọ Nàìjíríà náà, tálámọ̀ tó sponsor wọn. Tí kì bá ṣe àwọn western countries yìí náà ni. Just to destabilize our democracy, just to destabilize us, to make sure that Nigeria ò rojú kò ráyè. They are feeding fat on us. Africans bá parapọ̀ lẹ́nìí tá a sọ pé enough is enough for these so-called western countries. Tójú wàhálà ẹ̀rí nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin wọn, because they know that nígbà tójú Africa bá ti là wàhálà ti dé bá wọn. Kí ni wọ́n ṣe? Púpọ̀ nínú wọn ni wọ́n gba nǹkan ní wa, náà gba àwọn aluminium money wa ta ní ni wọ́n lọ lò lọ́dọ̀ tí wọ́n fi develop ìlú wọn. And the funniest part is, to aggravate the Nigeria case, àwọn olóṣèlú Nigeria náà tún kówó wa lọ síbẹ̀. Wọ́n kówó wa lọ sí countries wọn káàkiri. A lot of Nigerian currencies are stashed all over European countries and American countries. Ní táwọn kì í ṣe wá sílùú wa, I wouldn't blame them on that. Àwa la ya kó ti létà. Àwọn olóṣèlú wa ló ya kó ti létà. Tó jẹ́ pé as soon as tó bá ti dépò, including the military, anybody tó bá ti ṣe olórí rí. As soon as tó bá ti lè bọ́ sí end of affairs báyìí, tó ti wà níbi tí wọ́n ní opportunity láti rí owó wa, wọ́n á kó bó ṣe wù wọ́n wá lọ kó. Bẹ́ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀. Ogun ti jẹ lọ́sìn ọgbọ̀n ló ń jẹ bọ̀ yìí. It's not affecting us seriously. Ìkan nínú àwọn West African leaders ni mo fẹ́ ká gbọ́ nǹkan tí màá yẹn sọ lórí ọ̀rọ̀ current coup tó ṣẹlẹ̀ yìí. Káwa náà lè rori wa pé ṣáwọn ará bíi correct
àbí wọn correct. They might do it in a wrong way, but what is the solution? Mo ń bọ̀. Where have you ever seen soldiers solving a problem? Soldiers don't solve a problem. The leadership must meet and discuss and come up with a binding decision. That's why we say we need one legislature, one military, one currency, one president, so that we know when we go into Mozambique, it's not an interference, it's us providing a solution to our own problems. What peace did NATO take to Libya? Look at what you did to Libya to date. Because you are going after one man, you destroy the whole country. So if it brought peace in Norway, it has not brought peace in Africa. And our experience with NATO is not what you have experienced. And therefore, we respectfully disagree with that. We need to strengthen AU, give it more teeth to bite. The decisions of the AU must be taken and they must be firmly implemented by countries of Africa if we are going to say this is a serious continental body. You know, this thing of territorial threats, we know them here. We've got an army base here in Botswana. What is America doing here in Botswana? Why is Africa not in American borders? What do you call that? And you come and say imperialism and colonialism is finished. When people expand their territorial expansion through putting military bases at our borders. There's a military base here. A study has been conducted that a fighter jet that moves from that army base to the Union building will not take less than 2 minutes to bomb the Union building. If a war is declared with America, America does not have to assemble any resource from Washington or anywhere else to come here. They are already here. What do you call that? It's democracy. It's free world. We must celebrate that and say, no, imperialism is no longer there. It's in our head. We understand what Putin is fighting against because we have it here. Here. What is it doing here? We never went to Asia. We never went to Europe. We never went to America. We are here. We don't establish bases anywhere. Why should you establish bases in military bases in our continent? And when we speak, it's called old-fashioned politics. That they are out of fashion. There's no such a thing as imperialism. When imperialism is breathing on our neck, yeah, we're not going to allow that. We are going to expose that American military base here all the time in the platforms we get and educate our people that this is exactly what Putin is fighting against. America will not allow that. That Russia must go and establish a military base in Cuba with missiles facing the USA. They won't allow that. So we must not be allowed, we must not be asked to accept the things that you will not accept if they were to happen in your countries. And that's what we're talking about when we speak about NATO and peace not going together. The same thing with the European Union. Don't say, what are we going to ask from you? That's a big brother mentality. What are you going to ask from us? Yes, don't say, why should it be us who are asking? We're not asking for anything. We're fine. So let's relate as equals, not as a beggar and the big brother supplier. No, we will relate with the European Union. It's a necessary body. We'll relate with it, we'll respect it, and the respect must be mutual, and will engage on what is in the interest of our countries, not what is in the interest of the European Union. We're in a mess now. We've decommissioned our power stations because
countries like the USA, like the UK have said to us, no, do away with these things. We are going to introduce green energy. Here's the money and all of that. People took the money. There is no electricity today. So we ought to relate as equals so that no one imposes their ideas on us. We are people that subscribe to superior logic. Anything that is scientific, anything that has been proven, anything that makes sense, we'll agree with it. It doesn't matter whether it comes from European Union or it comes from BRICS or it comes from China or Russia. No, we will not agree with anything that seeks to belittle us and make us look like we are beggars in this kind of a relationship. So that's the same with AGOA. You can't use AGOA to threaten us in terms of our sovereignty and our foreign policy. That if you are going to bring Putin here and not defy, will do away with AGOA. You can do away with AGOA. We remain with our sovereignty. Should you strip us of our dignity because we are desperately looking for AGOA? That our foreign policy is now determined somewhere else. Which nation can be proud of that? That our foreign policy is determined somewhere because we are beneficiaries of AGOA. It can't be correct. Let's trade and have those benefits of AGOA out of mutual understanding and respect for each other's sovereignty and foreign policy. Not that today, because we don't agree on Putin, you must withdraw the whole thing. That is puppeting, that is belittling, that is making us look like we are beggars. But let's remain with our dignity. Let's be beggars with dignity, not stripped of dignity and thinking that you are what you are not. You can't even make your own foreign policy determinations because AGOA will be taken away. We are spreading the wings of the EFF. We have EFF in Liberia, we have EFF in Lesotho, we have EFF in Namibia, we have EFF in Zimbabwe. We are a young organization in terms of age, but already we are finding an expression in other African countries because we are trying to take this spirit into other African countries. We need to strengthen AU, give it more teeth to bite. The decisions of the AU must be taken and they must be firmly implemented by countries of Africa if we are going to say this is a serious continental. The crossing of Africans into Europe and other countries is exactly based on what I said, the mismanagement of our countries. Because we're not poor. We should be providing solutions. We're a typical example of how resourced we are. That's why you see other nations have left their countries to come and colonize us. We never went to colonize anyone. They came looking for our resources. So if people can leave their countries to come and colonize us here, it should be an evidence enough that we are resourced enough, and therefore we should use that resource for the benefit of Africans and not the other way around. There is a reluctance because to create a formidable thing like an African government, because everybody benefits from these little cocoons. You are called a president of àṣìlóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan ló ògùn ọ̀rọ̀. ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣe é gbé. kí a nọ̀sẹ̀ kó ṣe é nà. ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà táyọ̀. ìyá ìwà gbọ́ nípa ilé iṣẹ́ OEA and Sure Spices. tí ọlọ́run jogún àṣírí tewé tegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. irú àrùn wo ló ń bá ọ fíra. ṣé jẹjẹrẹ ni, ìdákọ́lẹ̀, ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. ẹ má wúrò ògùn jìnnà mọ́. ó yá ní ilé iṣẹ́ OEA Herbs and Shrub Spices. àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò, PNEN herbal tea, favour soap, PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kàn sí ilé iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní OEA compound along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside
beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé-ìwé bus stop, Jakonde Estate, Òkèàfà, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA apps and short spices ló wí pé má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lórí kàńpé. Ẹ káàbọ̀ padà. Ìkan nínú àwọn olórí Áfíríkà nìyẹn, president ìlú kan. Máa yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, ìtòsọ last ni màá fi bẹ̀rẹ̀. Ó ní it is a challenge to every leaders fún wa láti tún lù wá ṣe, láti rí pé àwọn èèyàn ń cross kúrò nílùú wa láti lọ sí Europe, America, láti lọ máa bá wọn develop lu wọn. Tẹ́ bá rí anybody lọ sí America lẹ́ni tó lọ gbé bẹ́ẹ̀, ó ń lọ develop ìlú yẹn ni. Country tó ti kúrò yẹn ti lose ẹnìkan nínú àwọn labour force. Ó ti lose ẹnìkan nínú ẹni tó yẹ kó add value sí economy country yẹn. Because brain tó ń gbé kúrò nínú ìlú yẹn need ẹ̀. Agbára manpower tó ń gbé kúrò nínú ìlú yẹn, country tó ti kúrò yẹn need ẹ̀. And it's going to use both brain and manpower in another country, in another man's land, and they will give him a peanut. Nítorí pé gbogbo àwọn amenities tó need láti fi operate, tó fẹ́ enjoy, wọ́n wà nílùú tó lọ. And the funniest part is that will never change his status as citizen of that country, even if he naturalize to that other countries that is living. Ìyẹn ò ní pé kó jọ ọmọ ìlú yẹn, ó lè máa pè rẹ̀ lọ́mọ ìlú yẹn, but within him or her, ó mọ̀ pé that is not his or her country. Lẹ́sẹ̀ rí tí racism fi ń pọ̀, because àwọn yẹn mọ̀ pé kì í ṣe ọmọ ìlú àwọn. Bóun náà dẹ̀ ṣe lè operate, ó wà limited, no matter pálí tó ń kó wà lọ́wọ́ ẹ̀. A máa ṣiṣẹ́ erin fún wọn, wọ́n fún wa ní owó ẹ̀ lérí ni. Compared to enjoyment táwọn ọmọ ìlú wọn rí. Why don't we develop our own African continent? Why don't we develop our individual countries? Why don't we stop corruption in our country? Why don't we stop stealing our own precious hard-earned currency and use it to develop another man's country? Tẹ́ ẹ bá gbé $1 billion bí, tẹ́ ẹ bá lọ save ẹ̀ sí country wọn, what you are telling them is that ẹ gba $1 billion yóò, ẹ tó fi tún lù yín ṣe. Ìlú tèmi ò nídìí ẹ̀. Wọ́n wá fi ṣòwò, wọ́n fi jèrè, èrè orí ẹ̀, wọ́n ò ní fún yín, wọ́n bá yín fi owó yín, ojú owó yín wọ́n fi sí inú àkáǹtì yín. Inú yín náà máa dùn. I have also amount in foreign country. Mélòó nínú wọn ló kó owó tí wọ́n wá sí central bank tí wọ́n ń bí? Dollars tó yẹ káwa máa lò ń bí. You people will pack it, you send it abroad. Naira tó yẹ ká máa lò ń bí. You people will pack it, you send it abroad. Àwa rèé o, lẹ́sẹ̀ ọkọ̀ àárọ̀. Ẹ lọ wo iye ọ̀dọ́ tó wáṣẹ́ kiri. Ẹ lọ wo iye youth tó wáṣẹ́ káàkiri. Owó tó yẹ kí wọ́n fi develop ìlú, tó yẹ kí wọ́n fi dá factories, companies sílẹ̀, káwọn èèyàn ṣiṣẹ́, kí wọ́n gba àwọn èèyàn ṣiṣẹ́ bíi ti 70s 80s. Wọ́n ti individual àwọn cabals kan wọ́n ti kó sápò, wọ́n kó lọ sí ìlú òyìnbó. Àwọn èèyàn á yá kó gbowó tẹ́ bá kó wá, ṣe bẹ́ẹ̀ ìlọmọ onínàkúnà bíi tinú Bible. Ẹ̀yin lẹ kó owó ti yín, lẹ kó lọ ìlú ògo. Àwọn yẹn náà yá kó, wọ́n máa fi develop ìlú wọn, ẹ wá lọ máa ṣerú lọ́dà wọn. So this is Nigeria for us. Bàbá wa Tinumbu, Ọlọ́run á ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run tó ràn àwọn tí ṣáájú lọ́wọ́. Èmi ṣe ládùúgbà pé ìrànlọ́wọ́ Ọlọ́run máa dé bá yín. Please sir, tread that path with care. Ọ̀tá yín pọ̀jọ̀ rẹ̀ yín lọ o. Wọ́n pọ̀ gan tààrà. Problem ti wà nílùú wa tá a bá fèsì ẹ̀, a lè fi 20 years a lè fi sọ́tọ́ lórí ìdúró. Pé ká máa sọ lọ lójoojúmọ́ sójó, ká máa analyse ẹ̀ lójoojúmọ́ for 20 years àti ilẹ̀ exhausted. Let alone us going to another man's country
and be fighting for them while the citizens said they were okay with the military rule. So what else? Leave them with their life. Tára ìlú bá ti sọ pé táwọn lọ́rùn, wọn ò pariwo, wọn ò ké, wọn ò sọ pé náà wọn lára, inú wọn tún dùn ní bó ṣe yọ Basum dànù. Wọ́n ní gbogbo táwọn ń sọ fún ẹ̀yìn etí ẹ̀ ló bọ́ sí. Ẹni gbàjọba lọ́wọ́ Lọ́rẹ́ Gbágbò, ó ń pariwo ń gbà yẹn pé àwọn gbọ́dọ̀ ṣe revolution, Gbagbo must go. Nígbà tí Gbagbo go nǹkan since 2010 ló ti jẹ president nílùú wọn since 2010 5 years 2 terms then the maximum tó ní. Nígbà tí 5 years 2 terms fẹ́ pé tán that is 10 years. At the verge of that 10 years ó change the constitution wọn. Débi wípé the third term ló lò lọ 15 years on the throne. When it is not monarchical government don lò. Democracy not pé o presidential system. O jà fún o jà débi pé léèyàn kan lọ ìwọ wá débẹ̀ o fẹ́ kú ọmọ. Bólógun bá gbà yẹn náà dànù àní wọ́n gbàjọba lù wọ́n. I'm talking of Côte d'Ivoire. The president that is there presently, third term is and third term wasn't in their constitution. Síwájú kó tó débẹ̀ òun ló yí. Why our leaders in Africa doesn't want to live? Why must they die there? Why? Ọ̀rẹ́ mi kò kí ọ̀hún àwọn dádì wa kan náà àwọn náà fẹ́ try ẹ̀ Nàìjíríà Ọlọ́run ni ò gbà fún wọn. Kí ló dé? Tó jẹ́ pé tẹ́ ẹ bá ti rí dùnnú yẹn báyìí tẹ́ ẹ bá ti rí gbádùn yẹn ìbò jẹ́ pé gbogbo allowances lọ́nà fún yín. Bó jókòó wá gba jókòó allowance, bó tutọ́ wá gba tutọ́ allowance, bó bẹ̀rẹ̀ allowance ni. So people don't want to live there anymore. Tẹ́ bá wá rin aráàlú lára tá à ń sọ ẹ jẹ́ ká gbọ́. Sir, ẹ má wo ohun táwọn tó kù ṣe o. Distance yourself. Ìbẹ̀rẹ̀ tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ yẹn you started very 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 well. And ẹ̀yin náà ń fetí yín gbọ́ ẹ̀ ń gbọ́ comment àwọn ọmọ Nàìjíríà. I must confess to you, no matter how bad one is, tẹ́ ẹ bá ṣe dáadáa Nigerians are celebrating yín. No matter how bad you are, tẹ́ ẹ bá ṣe dáadáa ọmọ Nigeria are celebrate. If everybody kan tẹ̀ ti gbàgbé kódà àti ráwọn tó ti bú Òbí pé kó lọ wá bí jókòó sí the president is okay for us. But ẹ bá tún lọ yọ ọwọ́ kan, people will be yearning for another government to come. Sir, ẹ má place ọ̀tá lọ́wọ́ sir. Please, ẹ má place ọ̀tá lọ́wọ́. Ẹ má bá bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yẹn. Please stand on that. Ẹ jẹ́ kí oúnjẹ wà nílùú fún wa. And mark you, ẹ ṣọ́ra pẹ̀lú àwọn governors tẹ́ deal pẹ̀lú àwọn governors yìí. Ẹ má ràn governor kankan sí wa mọ́ lórí ọ̀rọ̀ palliative. I am repeating it. Most of them are thieves. Iṣẹ́ tẹ̀ ìran wọn sí wa wọn ń jíṣẹ́. Ara wọn náà ń jíṣẹ́ fún. Tẹ́ bá rán wọn sí èèyàn 10 million nínú ìlú wọn. Wọ́n á kó èèyàn 100 péré tó jó lóṣèlú. Wọ́n á ṣètù ẹ̀. Wọ́n á kó gbogbo tó kù sápò. Á dẹ̀ máa ṣépè fún gọ́fìmẹ̀ntì yín. A ní mọ̀ pé ti ṣe dà tí yín jẹ́jẹ́. Àwọn ni wọ́n kọ̀ láti ṣíkàdéhùn. Why don't you liaise with the central bank? Almost virtually 70% or 80% of Nigerians ló ní bank account. Ìyí tí ò ní ti àwọn terrestrial banks ó ní online which is opay nǹkan kan yẹn. Ẹ lọ wo àwọn bank account wa, credit us directly. Ẹ jẹ́ ká jí láàárọ̀ báyìí kára láti pampam láti Abuja federal government ó ti credit account rẹ̀ 20,000. You will see the way people will be celebrating you all around. I'm telling you, sir. Aside from that, ẹ bá wa ṣe àwọn refineries wa kí wọ́n máa ṣiṣẹ́. Ká gbàgbé nǹkan tó ń jẹ́ oil subsidy. Káyé epo lọ́wọ́n gógó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbé mọ́tò lé o ti fẹsẹ̀ rìn. Kódà àwọn oníkọ̀máṣíà mọ́tò wọn ò ta mọ́. Mo lẹ́ni tó ti lọ abúlé nu wọn pé nígbà yìí ta sí kò dẹ̀ tà mọ́. Ebi tí padà tẹ̀blé o. Láìpẹ́ ìmọ̀ bàbá àkílódé bàbá alágbájá ẹ wo ẹ máa ṣe ìlú yín o. Nígbà yìí ta sí kò dẹ̀ tà mọ́. Ebi tí padà tẹ̀blé o ti láàdáko. That is the condition you left a lot of people now.
That is the condition people are now. You might not know. Àwa la súnmọ́ wọn. Àwa là ń gbọ́ròyìn lójoojúmọ́ lẹ́nu àwọn èèyàn. Àwa ni gbélégbọ́ tá ń liaise mọ́ àwọn èèyàn, tá ń gbọ́ comment lẹ́nu àwọn èèyàn. The condition people are today, it is just deteriorating every day. The condition is bad to the extent that most of Nigerians cannot even afford 1 square meal anymore. Just 1 square meal. And kí n tiẹ̀ rí kan fi sínú lójúmọ́, 90% Nigerians ò lè ṣe mọ́. Àfọlóṣèlú. Àfàwọn tó ń rówó jíkó. Àdẹ̀fà ọmọ Yahoo. That is why you see criminals. Tí wọ́n breed lójoojúmọ́ Nigeria sí. Every day, almost every day, ni criminals ń dìde. Ẹ́sà, ìyẹn ní kẹ́ bá wa mójútó. Ẹ gbàgbé ọ̀rọ̀ Nigeria o. Ará Nigeria inú wọn ń dùn lójoojúmọ́ ni òbọn ṣe take over. Ṣé ẹ wá rí tó bá wá padà yọ́lẹ̀ fún wọn? Ẹ wá kọrin barista fún wọn pé bàpé mò wí tèmi Àyídé o, bàpé mò wí tèmi ẹ wá fọ́ lẹ́rọ̀ ẹ̀ máa ta yín. Máa wo fídíò, máa wo picture Buhari kan, ó fẹsẹ̀ ó cross leg back, ó wá ń ta yín. Ẹ̀yin náà fẹ́ cross leg ẹ̀ máa ta yín. Ọba bí ó Nigeria bá pariwo ẹ̀ kọ́ fowó elépo títí pé ẹ̀ la máa ràn bá a sọ fún yẹn ní rárá. Yes. Àwọn náà ní wàhálà wọn. It's none of our own business. As chairman of ECOWAS, you have tried your best. They said no. Leave them alone. Ẹ face the problem titi wa. Ẹ wá solution to problem tiwa Nigeria. We are suffering. We are hungry. Owó tó yẹ kẹ́ ẹ ná sí expenditure lọ́dọ̀ tí wọ́n fún war kankan. Ẹ má bá wọn fa war kankan. Nigerians are not ready for war. Ebi ló ń pa àwa níbí. Ìyà ló jẹ àwa níbí. Ẹ bá wa ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kí rìfánárì wa ṣiṣẹ́ kí gbogbo títì wa wà mútọ́rẹ́bù. Kẹ́ ẹ bá wa rí sí power kí iná wà déédé. Sir, you don't need to campaign for second term. Ẹ máa rí Nigerians tá máa lọ lẹ poster fúnra wọn that Tinumbu must come for second term. Tẹ́ni other person bá lẹ poster wà láyà wá tá a máa fàyà rì. Tẹ́ bá lè ṣàwọn give us the amenities ta need, àwọn compulsory àbèrè nǹkan tó pọ̀ jù, àwọn tó yẹ kó kàn wáyé social amenities, develop them for us. Ẹ jẹ́ ká gbáyé ìrọ̀rùn kẹ́ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ wà ókè o, ẹ tún wà ókè o, Nàìjíríà ò ní fẹ́ mọ̀ o. Ìta fẹ́ mọ̀ ni pé ṣé Tinubu ló ṣàtúnṣe wà ń bẹ̀. Ọdún mẹ́jọ yẹn gbọ́dọ̀ pé. Kódà lẹ́yìn ọdún mẹ́jọ, a máa ráwọn tó sọ pé rárá sẹ́ẹ̀. Nígbàtí Marwa tó ṣe dáadáa lẹ́kọ̀ọ́, I can remember vividly, ológun ni ológun pé ó change àwọn governors, ó change àwọn military administrators. Mo dẹ̀ rí lẹ́kọ̀ọ́ tí àwọn èèyàn yan delegate lọ bá Abacha, ṣàbàṣà ní Babangida, Abacha ní as I think, ó rán delegate lọ bá president ìgbà pé ẹjọ́ o ẹ bá wa repeat Marwa sí Lagos state, ẹ má ẹjọ́ ẹ sá má change ẹ. Àwọn èèyàn máa ń mọ̀ tí nǹkan bá dáa. People, Nigerians are not alabaramore. They always appreciate good things. I know Nigerians for that. Ìsìn náà máa sọ fún àwọn tó ń gbé yín lọ kọ́tù ẹgbẹ́ wọ́n tiẹ̀ ti ń sọ ti tẹ́lẹ̀ nígbà tẹ́ kọ́ bẹ̀rẹ̀. People are saying that kóbi tó a rí lọ́jọ́ kó síbi kan jàre kí la tún fẹ́ president eléyìí ṣe dáadáa now. Yes, because we started enjoying your government. But sir, please don't let the grape sour. Dáadáa tẹ́ fi bẹ̀rẹ̀ ní kẹ́ máa bá wa ṣe lọ sà. And mark you, gbogbo àwọn owó tẹ́ ń gbé síta yẹn tẹ́ ń fi rán àwọn gọ́fúnà sí wa, ẹ má fi rán wọn mọ́. Wọn ò fi jíṣẹ́ o. Òṣìṣẹ́ ìjọba nìkan la gbọ́ pé wọ́n credit account wọn o. Èló dẹ̀ ni. Èló ni. Àwọn aráàlú jìyà o. Ẹ lọ wá account number everybody ẹ liaise mọ́ Central Bank àti Opay o àti àwọn account online àti account terrestrial. Bẹ́ẹ̀mi ṣe wà First Bank ni mo ń lò. Ẹlòmíì lo Senate, ẹlòmíì lo kìíní. Ẹ gbé àkáǹtì gbogbo wa. Ẹ sọ fún Central Bank pé owó tó yẹ kẹ́ fún wa ẹ credit wa direct. Bí gọ́fúnà kan bá dé ẹni ẹgbẹ́nu rẹ̀ sọ̀hún lájókòó kò kan ẹ̀. Tó bá jẹ́ kó tún títì ṣe fún lówó ẹ̀ bí ó bá fi tún ṣe àwà pariwo ẹ̀ síta. Wọ́n bá gbé mi wájú mi lẹ́gbẹ̀ẹ́gbẹ̀yìn náà ni. Ìrẹ́ fún gọ́fúnà kan lówó lénìí tí ń bá rí kà tí ó tún títì ṣe. Ìkọ́sí wà tá a sì máa sọ gọ́fúnà Dàpọ̀ Abíọ́dún ọ̀nà Olómore ò dá mọ́ o, Olómore ò ṣe é gbà o láti Bíúrì kò ṣe é gbà mọ́ rárá o.
ẹ wá bá àtún títì wa ṣe bó tiẹ̀ ti gbàgbé wo ọlọ́run ló ní sọ̀rọ̀ débẹ̀ gbogbo ọ̀tá àwọn ọ̀tá ní kí n sọ fún yín pé títí àwọn òṣèré gbà o àwọn ìjókòó gbogbo àwọn yẹn tẹ̀ ti bẹ̀rẹ̀ tẹ̀ ti di death trap one way là ń gbà ní láti bíúrì lọ́dẹ tọ́ṣì one way làwọn èèyàn dẹ̀ ń gbà sí o gbogbo wájú ṣe Peter gbogbo wájú bíúrì gangan bí tí bíúrì yẹn wà óhó bí mọ́tò tuntun gbàbẹ̀ lẹ́ni adarúgbó kòtò tó wà bẹ̀bẹ̀ ju jíìpù síbẹ̀ àwọ̀ wọ́n máa gba bí mọ́tò gba bí kọjá ń sìn ní kòtò tó wà bẹ̀ ń sìn iyẹ̀pẹ̀ burúkú kan la rí tán dà síbẹ̀ o ìyẹn kọ́ làwà fẹ́ o ẹ bá wa tútù ti wá ṣe kí títí wa dáa ẹ sà Your Excellency Governor Dàpọ̀ Abíọ́dún ìdí tá a fi fún yín second term nìyẹn o kẹ́ ẹ lè bá wa túlù wa ṣe ni o àìmọye àwọn títì ni ò wà mútọ́rẹ́bù o eléyìí ò ṣe pé èèyàn ń ta sí gọ́fíńmẹ̀ntì o à ń sọ tó ń ṣẹlẹ̀ fún yín nílùú ni ẹ̀yin ò mọ̀ ẹ̀yin ò gbogbo ẹ̀kọ́ lẹ fẹ́ kárí bẹ́ẹ̀ táwa ń rí làwa ń sọ yìí bọ́bá tó ti mẹ́sẹ̀jì mi máa gbé mẹ́sẹ̀jì yẹn pẹ́ tún wò àwọn ilé náà tún ní títí àwọn ò dáa títì ní kọ́kọ́ àwa tí ẹ ti fojú kan mi gbẹ̀yìn nísìnyí lábẹ́òkúta bóyá 1840 ayé yín kọ́ ló ti bẹ̀rẹ̀ látàyè gọ́fúnà kílẹ̀ tó kó bẹ̀ Gbẹ́ngà Daniel láti declare emergency sómi ààrùn mi mú o òrùgbẹ́ngbẹ́ wá ẹ̀ má jà mọ́mi kú sílé ẹ̀ má jà mọ́mi odò Ògùn kú ó lámúdàgbànà anyways ebi ń pa wá o ní Nàìjíríà ìyẹn ní kẹ́ ẹ bá wa mójútó President Bola Ahmed Tinumbu àwa báwọn èèyàn kò recognize yín BGI TV èmi o mo recognize yín as my president and you remain my president till 8 years inshallah ẹni tí ẹni báwọn kò fẹ́ ẹni báwọn kò má fẹ́ ẹni tẹ́mi mọ̀ ẹnì kan ṣo tẹ́mi mọ̀ ní Tinubu ẹjọ́ ẹ bá wa tún lu ìṣe ẹjọ́ ẹgbọ́n táwa aráàlú sọ ẹ má dá wọn ẹ má fi Nìjẹ́rì lẹ́sàáyé Nìjẹ́rì àwa ò mọ bẹ́rìbẹ́rì sọ àmẹ́dẹ́ French sọ náà Yorùbá là ń sọ ń bí àwọn Yíbò sọ Yíbò Haúsá ń sọ Haúsá àwa yẹn ni kẹ́ ẹ dá lóhùn àwa ni tiyín àwa la fún yín mandate àwa ni kẹ́ ẹ face àwa ni kẹ́ ẹ túnṣe bílù yín bá dáa Yorùbá ní bọ́dẹ̀dẹ̀ ò bá dáa bí ìgbẹ̀ni kinní kan rí ọ̀dẹ̀dẹ̀ yín ni kẹ́ ẹ kọ́ túnṣe o ọ̀dẹ̀dẹ̀ yín gangan èèyàn kì í fìdí sílé èèyàn kì í fìdí síta kó tọ̀ sínú ilé yẹn gangan ni kẹ́ ẹ bá wa túnṣe sà àwa tá a fún yín mandate ni kẹ́ ẹ face bí ECOWAS ò bá ṣeé ṣe ẹ fún wọn lóye wọn kó máa bóyá ECOWAS wọn lọ ẹ fọwọ́ lẹ́rún ẹ máa wò kí Nàìjíríà sá ti dà bí African government gbogbo yín lápapọ̀ bá wá sọ pé ojú yín ti làǹsìn you want to face the common goal you want to achieve the independence of Africa it is a welcome idea wallahi I will use this my channel to promote that for you gbogbo gbèsè tẹ́ bá ti ń gbé tí n bá ti ń gbọ́ I will be promoting it adé máa sọ reason tẹ́ fi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ a máa sọ fáwọn èèyàn káwọn èèyàn lè máa gbọ́ because ó ti wà well overdue bá a so pẹ́rẹ́ Africa America congratulate I couldn't imagine wọ́n dìbò fún Tinubu wọ́n sún ẹ̀yìn àwọn èèyàn sọ pé America will never congratulate him who is America America yẹn ẹ báwo tí wọ́n ṣe jẹ́ àwọn ṣe rán delegate wà wọ́n rán wá yóò ní káwọn má jẹ tó ń wà sir Your Excellency you are our president and you remain our president at least for this first 4 years ẹ wá jẹ́ ká enjoy the efficacy of your governance in this country ẹ gbàgbé ọ̀rọ̀ Niger you are not from Niger you are from Nigeria ìyà ń jẹ wá o àwa ni kẹ́ ẹ mójútó mo tún sọ sà ẹ má fún gọ́fúnà kankan lówó wa o ẹ credit account wa direct ẹ jẹ́ ká rí owó wa fi ra oúnjẹ jẹ sínú wa ẹ jẹ́ ká rí owó wa ná fúnra wa láìpẹ́ bá fún gọ́fúnà kan lówó wí lè sọ pé gọ́fúnà báyìí kò sí tó ṣe trust inú gbogbo wọn àwọn ọmọ wọn ló ń dolówó sí wọn ò ní fún wọn lóṣèlú ẹgbẹ́ wọn náà máa fún èèyàn bí 100 200 náà máa lọ kó gbogbo ọmọ ráìsì àtọmúgbó yẹn gbogbo náà ti credit account wọn àwa tá a nídòwó rẹ̀ àròwó náà ò wọ́n fún wa o ìtẹ́ẹ̀kọ́ fi rán wọn mò ń sọ fún yín ní sàwọn ò fi jíṣẹ́ ebi ń pa wá nílùú ẹjẹ máa lọ kí wá èso tí bá ní kí n ṣí ẹnu tí bá ní kí n ṣẹnu bí tí nìdélé lẹ́nìí tó máa fi arrest mi yà á sí èyí tó ń ṣe wá kì í pọ̀ o ọlọ́ ìyà tó jẹ wá pọ̀ gan-an ìyà tó jẹ wá Nàìjíríà pọ̀ o ìdí nìyẹn táwọn èèyàn fi ń jápa go to American embassy
ẹ rí bọ́n ṣe ń fìyà jẹ ọmọ Nàìjíríà ẹ gbowó rìbìtìrìbìtì láti fi fún wa ní appointment àwọn ọmọ Nàìjíríà tó débẹ̀ ẹ ti rẹ́ lómi ó máa sọ̀rọ̀ tí máa mọ̀ pé lè ní IQ gan wọ́n ní wọ́n máa wò yín rè nígbà bá ṣe tán wá gbéwèé olórí burúkú ìwé blue wèrè kan jáde we are sorry we cannot give you nígbà bọ̀ pẹ́ ní fún kílẹ̀ gbowó ńlá lọ́wọ́ ẹ̀sìn presently appointment wọ́n sì ìtó kéré jù bẹ́ẹ̀ ti wọ 80-something,000 wọ́n ní dáwọ́ ẹ̀ padà fún o wọ́n ní kó tún lọ reapply wọ́n dẹ̀ ti sọ síbẹ̀ you cannot appeal èyí tẹ́mi ti rí ló tẹ́lẹ̀ séèyàn tí mo rí ìjọ́ mo rí kinní yẹn lọ́wọ́ ẹni mo ní pẹ̀lú gbogbo pò yìí ó náà white wash òun ni o kí lẹ̀ tún fẹ́ mọ́ ṣe ń disgrace wa àwọn tó yẹ kán máa bẹ̀bẹ̀ lọ́wọ́ ọmọ Nàìjíríà gba ẹjọ́ afẹ́ wọ̀lú yín tàbí kán máa bẹ̀ wá pé ẹ máa bọ̀ nílùú ẹ̀kan tí ẹ̀ wá gbafẹ́ lọ́wọ́ àti tí ó dẹ́ ọmọ Nàìjíríà fẹ́ kú sẹ́ńbàsì wọn ẹ bá wa tún Nàìjíríà ṣe ẹ jẹ́ kí Dubai worst ju Nàìjíríà lọ tẹ́lẹ̀ look at them today look at them today ibẹ̀ ti di Mẹ́kà táwọn èèyàn ń lọ ẹ bá wa tún Nàìjíríà náà ṣe ẹ jẹ́ kí Nàìjíríà náà di ibi táwọn máa ṣe tourism tó máa wá tọmọ Nàìjíríà máa jẹ àjẹyó àtàjẹṣẹ́kù wọ́n bá rí Nigerian passport lọ́wọ́ ẹ̀ ní foreign countries gbogbo security náà máa kó wá wọ́n bá tún fún ẹ vigorous àṣetàn tó rí nǹkan kan instead of them to say please I'm sorry no wọ́n tún wú ẹ̀ ti kàtẹ́gbin kódà wọ́n tún wọ́n máa wù ẹ̀ ní suspicious look náà ni pé àbíbo ló tún jí gbé sí kí ló dé kí la ṣe ẹ̀yin tẹ́jọ́ lórí wa náà ní kẹ́ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ àwọn senators kankan yìí kán yé jí kó mọ́ kán fi túlù ṣe ọmọ Nàìjíríà ò ní sá lọ bì kan mọ́ bílù bá ti dá free health service tó bá ti wà tí gbogbo náà wà tómi wà everything wà before you know it Nigerians will come back home tí security dẹ̀ wà olórí gbogbo ẹ̀ because tówó bá wà tíṣẹ́ wà tí gbogbo ẹ̀ wà tí ó bá sí security tí Fúlàní sì jí wa gbé na problem o ẹ bá a ṣẹlẹ̀ lórí láyọ̀. wà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ o etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni BGI TV ẹ má fi ṣeré ẹ máa wò lóòrèkóòrè. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV
èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station ti dòde.